Jésù má dùn púpọ̀ o. Títí ẹ ò ní wàhálà, kò ní fìtínà nù, kò ní yọnu nù. O kò ní ní kó méwúrẹ́ wá, kò ní kó lọ alékú sọ́kọ́ lọ ra wóróworó ẹrú wèrè. Irọ́ Jésù èsì tiẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ni tó o bá ti wá gba ọ̀rọ̀, ìyanu ń dájú. Àwọn bá òpó ní forúkọ rẹ o, Jésù tí Násárẹ́tì gbà pẹ́kọ́ gbà yẹn wá, rán ọ̀rọ̀ rẹ sí wa, jẹ́ ká ṣe rere. Jẹ́ kí ọkàn àwọn èèyàn rẹ kó gbàgbọ́ kí wọ́n lè fi ìyanu ṣèfàjẹ́. A dúpẹ́ torí pé o ti gbọ́. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ̀yin àyànfẹ́, mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí agbára ọ̀rọ̀ tí a sọ. Agbára tó wà nínú ọ̀rọ̀ tí a sọ. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ wa ni a kì í gbàgbọ́ nítorí pé a máa gbára ọ̀rọ̀. A máa gbára ọ̀rọ̀, pàápàá ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n jẹ́ ikọ̀ Ọlọ́run. Olúwa rán mi sí ẹ. Ọ̀rọ̀ àṣẹ kan yóò sì jáde sí ayé ẹ. Àwọn ọ̀rọ̀ tá à ń sọ yẹn ọ̀rọ̀ agbára ni. Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀rọ̀ agbára tí ó mú ìgbàlà wọnú ayé ẹ, tí ó mú ìdáǹdè wọnú ayé ẹ, tí ó mú ìwòsàn wọnú ayé ẹ, tí ó mú ìṣerere wọnú ayé ẹ, tí ó mú kó borí ayé, tí ó mú kó borí ọ̀tá. Ó kàn gbọ́dọ̀ gbàgbọ́. Jẹ́ ká lọ sínú ìwé mímọ́, ìwé ìhìnrere Jòhánù orí 4. Jẹ́ ká ka yàwó bàbá kan tí ó lóye agbára ọ̀rọ̀. Yà mú láti ẹsẹ̀ 46 ká di ẹsẹ̀ 54. Ìwé ìhìnrere Jòhánù orí 4 ẹsẹ̀ 46 títí dé ẹsẹ̀ 54. Bẹ́ẹ̀ ni Jésù tún wá sí Kánà àti Gálílì níbi tí ó gbé sọ omi di wáìnì. Ọkùnrin ọlọ́lá kan sì wà, ẹni tí ara ọmọ rẹ̀ kò dá ní Kápánámù. Gbọ́, ọkùnrin ọlọ́lá, àwọn èèyàn ránran nìkan kọ́ ni ó máa ń wá Jésù. Àwọn ọlọ́lá náà máa ń wá. Má rò wípé torí pé o lówó lọ́wọ́ o ti ní gbogbo nǹkan. Irọ́. Má sì dìgbà tó o bá tó ní kààràn ogun kó o tó wá Jésù. Ìwọ olówó mọ̀ ń bá sọ̀rọ̀ yẹn. Ìwọ ọlọ́lá, ọkùnrin ọlọ́lá yẹn kan sì wà, ẹni tí ara ọmọ rẹ̀ kò dá ní Kápánámù. Nígbà tí ó gbọ́ pé Jésù ti Júdíà wá sí Gálílì, ó tọ̀ ọ́ wá sórí báyìí, kò gbéraga. Ó sì ń bẹ̀ ẹ́ kí ó lè sọ̀kalẹ̀ wá, kí ó mú ọmọ òun láradá nítorí tí ó wà ní ojú ikú. Nígbà náà Jésù wí fún un pé bí kò ṣe pé ẹ̀yin bá rí àmì àti iṣẹ́ ìyanu, ẹ̀yin kì yóò gbàgbọ́ láé. Ọkùnrin ọlọ́lá náà wí fún un pé Olúwa, sọ̀kalẹ̀ wá kí ọmọ mi ó tó kú. Jésù wí fún un pé máa bá ọ̀nà rẹ lọ, ọmọ rẹ yè. Ọlọ́lá yìí ní kí Jésù ó wá sílé òun. Balógun ọ̀rún òun sọ pé kí Jésù má wá lé òun, kó kàn sọ̀rọ̀ ni. Eléyìí ni pé wá ni. Jésù wá sọ fún un pé agbára ń bẹ nú ọ̀rọ̀ mi. Ìwọ máa lọ, ṣé bó ti bẹ̀ mí mo ti gbọ́, máa lọ. Tó bá délé ara ọmọ rẹ ti yá, ra ọmọ rẹ ti yè. Ọkùnrin náà sì gbá ọ̀rọ̀ tí Jésù sọ fún un gbọ́. Agbára ọ̀rọ̀ tí a sọ. Máa bá ọ̀nà rẹ lọ, ọmọ rẹ yè. Ó sì lọ, bó sì ń sọ̀kalẹ̀ lọ, àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ wá pàdé rẹ̀. Wọ́n sì wí fún un pé ọmọ rẹ ti yè. Nígbà náà ló wá béèrè wákàtí wo ló bẹ̀rẹ̀ sí ní bọ́ lọ́wọ́ àìsàn yẹn. Wọ́n bá wí fún un pé lé àná ní wákàtí 7 ni ibà náà fi sílẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá ọmọ náà rí pé ní wákàtí kan náà nínú èyí tí Jésù wí fún un pé ọmọ rẹ̀ yè, òun tìkára rẹ̀ sì gbàgbọ́ àti gbogbo ilé rẹ̀. Èyí ni sí àmì kejì tí Jésù ṣe nígbà tí ó ti Jùdíà jáde wá sí Gálílì. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ nínú àyà wa. Ẹ̀yin àyànfẹ́, ìyanu máa ń ṣẹlẹ̀ nígbà tí a bá sọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ àṣẹ. Ọ̀rọ̀ tá a sọ yẹn ọ̀rọ̀ tí Ọlọ́run rán ni. Tí ẹ bá gbọ́ pé ó rán ọ̀rọ̀ rẹ̀ nígbà tí Olúwa sọ fún ọkùnrin ọlọ́lá yìí pé máa bá ọ̀nà ẹ̀ lọ, yẹn máa lọ lé ẹ, ọmọ ẹ̀ ti yè. Ọmọ ẹ̀ ti yè, kó ju bẹ́ẹ̀ lọ sẹ́rí. Jésù yìí má dùn púpọ̀ o. Títí ẹ ò ní wàhálà, kò ní fìtínà nù, kò ní yọnu nù. O kò ní kó méwúrẹ́ wá, kò ní kó mépo wá, kò ní kó fi èèyàn rúbọ, kò ní kó ròróró, kò ní kó lọ alékú sọ́kọ́ lọ ra wóróworó ẹrú wèrè.
kò ní kó lọ òjé kó lọ awórówóró sí àwọn aláwọ̀ irọ́. Jésù èsè tiẹ̀ bẹ́ẹ̀, kò ní í ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ni, tó o bá ti wá gba ọ̀rọ̀, ìyanu dájú, ọ̀rọ̀ jẹ́ tiẹ̀. Jésù kan sọ fún mi, máa bọ́nà tiẹ̀ lọ. Tó bá wá lọ gba ọ̀rọ̀ gbọ́, bó o ló ṣe fi hàn fún Jésù gbogbo ọ̀rọ̀ gbọ́, wàá gbọ́ràn ni. Ìtọ́ni máa lọ ilé ẹ ló sọ, máa lọ ilé ẹ, ìyẹn dẹ̀ ń lọ ilé. Nígbà tí ó sì fi délé, ìlú òdìkejì ló ti wá o, kó tó máa padà délé yóò ná nírìn ọjọ́ kan. Ní wákàtí Jésù sọ fún pé máa lọ tiẹ̀, ara ọmọ rẹ̀ yá. Ní làwọn ọmọdé wá pàdé, ọ̀gá ẹ má wulẹ̀ yọ ọ̀gá lẹ́nu mọ́, ẹ má yọ bàbá yìí lẹ́nu mọ́, ara ọmọ ti yè. Bẹ́ẹ̀ ni bọ́rọ̀ Ọlọ́run ti ń jáde yìí. Mo gbọ́ tí Olúwa ní kí n sọ fún ẹ wípé ìwọ náà máa bọ́nà tiẹ̀ lọ, ọmọ rẹ̀ yè. N ti ń dà ẹ́ láàmú yẹn, ogun ti ṣẹ́ fún ọ. Bẹ́ẹ̀ ni a ò ní ìwé ìgbélú nílùú ìlú òyìnbó tó wà yẹn, ìwé yẹn máa tẹ̀ ẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n náà máa lé ẹ wálé. Ó wà lọ́wọ́ ò wá, ọ wà lọ́fà ọ̀ fà, ọ wà ń fọ́nà fọ́n so wà túmọ̀rùsù wà sílé. Ó ti pẹ́lú èbó wa ní ṣé nàtònàtò náà lọ̀rọ̀ rí ọjà sí ni. Olúwa ní kò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ rẹ ti bẹ̀rẹ̀ sí ní já sáyọ̀. Ogun ti ṣẹ́ fún ẹ o, ogun ti ṣẹ́ fún ẹ o. Tí ẹni pé kó gbàgbọ́, tí ẹni kó gbàgbọ́, ọkùnrin ọlọ́lá yìí ó gbàgbọ́, ó gbàgbọ́ oríire o, ó gbàgbọ́. Tó o bá ti gbàgbọ́, ó rògbò Ọlọ́run. Okòwò rẹ ó ti dágun. Àní òpin ti dé bá ìdágun yẹn. Òpin ti dé bá ọjà yẹn, yóò rú gọ́gọ́. Ó rírè Olúwa, ó sì dọlọ́lá, ó dọlọ́rọ̀. Orin ayọ̀ wá kọ́. Àwọn ọ̀tá tí wọ́n ń fi ọ́ ṣẹlẹ́yà, kéléré wọn tó bẹ̀rẹ̀, ọba ògo ti dójú tì wọ́n. Yá gbàdúrà. Ọba àwọn ọba, ògo ni forúkọ rẹ̀. A ti rán ọ̀rọ̀ rẹ sínú ayé àwọn ìpè kan máa bá ọ̀nà wọn lọ. Ọmọ wọn yè, iṣẹ́ wọn yè, aya wọn yè, ìgbéyàwó wọn yè, ìdààmú wọn ti tán, ìwé ìgbélú tó ń wá owó ẹ̀ ti tẹ̀. Wọn ò ní dá ẹ padà wálé lófo. Wà á kẹ́rù wálé, wà á kẹ́rù wálé. Ọ̀rọ̀ rí ó dayọ̀, ò ní lọ, ò ní padà bó o ṣe lọ. Ìṣerere dájú fún ẹ. Bẹ́ẹ̀ ni kórí. Ògo ni forúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa. Àmín.